Ẹ káàbọ̀ ọmọ Yorùbá, ẹ káàbọ̀ sí Yoruba Roots. Lénìí, a fẹ́ kọ́ ọ̀rọ̀ ìṣe èyí tí olóyìnbó ń pè ní verb, action words, verb, ọ̀rọ̀ ìṣe. Ǹjẹ́ ẹ mọ àwọn ọ̀rọ̀ ìṣe kankan ní èdè Yorùbá? Tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ẹ sọ wọ́n fún wa. Ní báyìí, ẹ̀yin ọmọ, ẹ jẹ́ ká lọ wo àwọn ọ̀rọ̀ ìṣe tá a fẹ́ kọ́ lénìí. Bí mo bá ṣe ń sọ, kẹ́yin náà máa sọ tẹ̀lé mi. Now kids, let's go have a look at some verbs that we're going to learn today and repeat after me as I say them. Ṣare, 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 run, ṣare, run. Jẹun, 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 jẹun. Mo fẹ́ jẹun. I want to eat. Mo fẹ́ jẹun. Jẹun, eat, jẹun. Ṣeré, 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 ṣeré. Play, ṣeré. Do you enjoy playing with your friends, kids? Ṣeré, play. Kun, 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 which means paint. Kun, paint, kun. Dáná, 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 cook, dáná, cook. Jó, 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 jó. Dance, jó, dance. Mu, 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 mu. Mo fẹ́ mu omi. I want to drink water. Mu, drink. Ṣí, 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 ṣí. Open, ṣí, ṣí, open. Sùn, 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 sleep. Sùn, sùn. Rẹ́rìn, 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 rẹ́rìn. Ẹ̀yin ọmọ ṣẹ́yin náà lè rẹ́rìn. Rẹ́rìn, rẹ́rìn. Fò, fò, fò. Àwọn ọmọ wọ̀nyí ń fò nínú òjò. The kids are jumping in the rain. Fò, fò, jump. Fò, jump. Pàtẹ́wọ́, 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 pàtẹ́wọ́. Clap, pàtẹ́wọ́. Jókòó, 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 which means to sit. Jókòó. Ní báyìí, ẹ jẹ́ ká lọ wò bóyá a rántí àwọn ọ̀rọ̀ ìṣe tá a ti kọ́ lénìí. Kí ni ẹni yìí ń ṣe? Ṣé ẹ rántí? Fò, bẹ́ẹ̀ ni, ó ń fò, fò. Ó yá, ìwọ náà fò sókè.
Yes, this person is jumping. Can you jump up? Fò. Ọ̀rọ̀ ìṣe wo rèé o? What are these ants doing? Kí ló ń ṣe? Ṣé ẹ rántí? Pàtẹ́wọ́, pàtẹ́wọ́, clapping, pàtẹ́wọ́, clap. Kí ni ẹni yìí ń ṣe? Kí ló ń ṣe? Ó ń rẹ́rìn-ín, bẹ́ẹ̀ ni, rẹ́rìn-ín, laugh, rẹ́rìn-ín. Ẹ káre ẹ̀yin ọmọ. Ní báyìí, ẹ jẹ́ ká wo gbogbo àwọn ọ̀rọ̀ tá a kọ́ lénìí ní èdè Yorùbá. Jẹun, eat, fò, jump, rẹ́rìn-ín, laugh, pàtẹ́wọ́, clap, jókòó, sit, sùn, sleep, ṣí, open, mu, drink, jó, dance, dáná, cook, sáré, run, kùn, paint, ṣeré, play. Ẹ̀yin ọmọ, ẹ̀yin náà ti di ọ̀jọ̀gbọ́n nínú èdè Yorùbá nìyẹn o. Béèyàn ṣe mọ Yorùbá ò jù bẹ́yẹn náà lọ. Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀rọ̀ Yorùbá tẹ́ ẹ kọ́ lénìí, ẹ máa lò wọ́n nínú gbólóhùn. Bẹ́ẹ̀ ni Yorùbá yín ó máa gbèrò sí i. Ẹ káre, ẹ kú iṣẹ́ tèní. Wow, well done kids. You have learnt all these verbs in Yoruba today. And I hope that you begin to use them in your sentences. You are now Yoruba professionals. Oh, well yeah. done. Ó dàbọ̀ o ẹ̀yin ọmọ. A lérò pé ẹ tún darapọ̀ mọ́ wa nígbà mìíràn. Ó dàbọ̀.